mo dupe lo. You know what of pidgin English? No, understand. You can't speak pidgin English. Eh, mo dupe lowo Olorun fun itoni Olorun lori awon omode yi. Looto ekeji e o ti koja lo. Mo dupe lowo Olorun fun ohun to wa laye Mo de mo yi pe daju daju bo n se wa laye yi nkan ti ekeje oduro se a se fun mi. Mo dupe lowo Olorun fun ran lowo Olorun lori aye e. Olorun duro ti Olorun o fe sile. Mo de yi pe ekeje ti koja lo ngba mi ma n feedback pe ah ekeji nko ti ba ni ko lo sibi kan ani ohun o lo ani kin tele un ngo gan gan lo je kin tele wa sibi loni. Mo de mo yi pe Olorun to mu ekeji e lo a se enikeji fun un na a de wa pelu e mo Olorun ko ni fe sile mo yi pe ohun yi o ma dagba o ma darugbo o ma dogbo gbogbo nkan ti awon eyan bi gigma tan gbe sile aye se mo yi pe a se fun loruko Jesu Oluwa wa ami mo dupe lowo ile ise yin okeke lowo yin o ma lo si o ile ise yin o ni jona o Jesu Oluwa wa. Okay, I'm mad. Are you a carrier of the disorder? Hmm? If she's a carrier, is she essence or? Everyone is in essence, Lady. Rara. Yes, Nimi. Yes, Loco Mino. Only Fatima will be essence. Mudati ni omoto je siko si essence tele tele. Muti ni omoto ti dagba to je yes. Into a B S S. Then at what age did the other boy die? Odun to koja ni. Last year. Mm. Age. 18 years. 20. Okay, 20. Okay, he's 21 now. Okay, but how has she been managing now with this one? This one is also. He has the condition. Ma ni kan ba ma so fun pe jo omode yi o se nkan to ba lagbara ju o nkan to ba se kini awon na de ti mo so won kin ba mi bi se to ba se. Then I know that they are all very very intelligent. What has she discovered in you that you know what to do? Won ni awon mo pe inu mo ba ni pe won je omo re pe o ni opo mi dada pe kini awon nkan ti mo notice re. Mo kan ti mo notice fun ni pe o je nkan to ma se heart o like o ma se nkan to je ma heart ni ma draw kan ti mo notice na ni.